Hallelujah somebody. Orúkọ tàkà nílò pé jẹ́ kí n ṣe kankan lẹ̀ pé orúkọ agbógo. Má gbàgbé ọmọ yẹn náà tó bí lẹ̀ asán náà ni. Hallelujah somebody. Á padà kú. Gbèsè tá a dé ní kò sẹ́ni tí ò lè kú, kò sẹ́ni tí ò lè lọ. Amen. Kí ló wá dé táàdì jẹ́ kí ẹ̀rí mímọ́ Ọlọ́run kórè láàrin wa? Ohunkóhun tó bá gbé dání ní ìgbọ̀ngàn yìí máa gbà pé asán ni. Torí ẹ ní ìjọra mi lójú mo máa jẹ́ kó yé èèyàn kò sóhun tí mo kó lọ títí tó ní ìdìgbé lọ sọ́run. Hallelujah. Àárín àwọn olówó bí wọ́n ti ní owó tí wọ́n ṣe ní ọrọ̀ tó ibi náà padà sí wọ́n sí. Wọ́n padà lọ sí wọ́n sí oko kan. Wọ́n fi gbogbo dúkìá tí wọ́n nílẹ̀ ẹ béèrè kí ni mo pè é asán. Ẹ ṣàmì gbogbo ẹ̀tẹ̀ wá prógámù lẹ́yìn kó tó di aago 3 ìrìn àjò rẹ̀ ò ní já sófo lọ. Àmín Jésù. Wọ́n ní asán láyé. Kò sóhun tó gbé wá, kò sóhun tó gbé lọ. Káàkà lè dorúkọ, jẹ́ kémi náà kọ́lé. Ilé tó kọ́ má gbàgbé asán ni o. Mọ́tò tó ní má gbàgbé asán ni. Property tó fi ìlànà kójọ asán sì ni. Amen. Kó tó kúrò bí gbogbo táyé fi ń gàn ẹ́ tí wọ́n fi ń kú ẹ nípa ọ̀rọ̀ ìyànjú yìí bàbá mi ó máa sọ ọ́dẹ̀ tuntun fún ẹ. Má gbàgbé má gbà wọ́n máa padà sí àkéèsí. Ọmọ tó bí máa jẹ́ kó yẹ pé asán láyé o. Ayé tó fẹ́ máa sọ fún pé asán láyé. Ọkọ tó ní máa sọ fún wípé asán láyé. Ìgbà díẹ̀ ni. Ìgbà díẹ̀. Ohun ìgbà díẹ̀ wípé o sáré wá lọ́jà, ó padà lọ jábọ̀. Amen. Amen. Irú àwọn tó fi lé ìjọsìn mọ́lẹ̀ tó lọ forí balẹ̀ ń bò mí, ẹ má gbàgbé pé asán náà ni. Hallelujah. Mo máa jẹ́ kó yéèyàn dáadáa. Bí wọn ò bá báyọ̀ kan bẹ̀, irú bá máa ṣe ń gbàgbọ́ yìí, bẹ́ẹ̀ yẹn ṣe wọlé sí kó má báyọ̀ kan bí, sọ lè sọ pé yẹn wà bí. Amen. Tún lè tí í ṣe, tún lórí lè ṣe. Mọ̀ kó tó máa báyọ̀ lẹ́ẹ̀mejì wọlé kan sá. Hallelujah. Gbígbàgbọ́ ẹ bá ti lè gbẹ̀bí ẹ̀nà ayọ̀. Amen. Amájọ́ gbàdúrà fẹ́rí kí ni búkà ẹ̀nà ní bọ́bá ti sẹ́gbẹ̀ kan. Ètè ká yípo ìyànú yìí. Bọ́bá jẹ́ 9 ló lè yípo ẹ̀. Ohun tó fẹ́ bèèrè rí ògo tó ti sọnù lára mi. Ògo tó ti sọnù lára mi. Ní ọdún 1, bàbá mi dá padà. Amen. Mo gbọ́ ohun tó pọ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ mo rí pé àyè wọ́n ṣòfò. Mo tún bí wọ́n ṣe báyọ̀ sọ̀rọ̀ tó ní ọ̀la èèyàn kan fẹ́ bí wọn lọ́ dà mí láwọn. Mo ṣe kò pé wọ́n lọ sáré. Èmo ṣẹ́yìn ọ̀rọ̀ mi ó máa ń dàbí eré àti àwàdà. Irú èmi gangan ló yẹ káwọn aláboyún yẹn pọ̀ bí. Ẹ̀yẹn jẹ́ kọ́fẹ́ bí ọ̀ṣẹ́ yẹn kọ́ ló yẹ kọ́ sí wọn wà láàrin. Amen. Gbogbo ẹ̀yà aláboyún olókè yìí lè bóyún kú. Má tẹ̀lé ọ̀rọ̀ èèyàn o. Asán ni mí o. Mo máa ń sọ ní kí n jẹ́yàn, ní iṣẹ́ èèyàn. Òkú tó bá òkú ọjọ́ ni wá. Ṣẹ́wọ̀n. Òkú tó bá òkú ọjọ́. Asán tó tún bá asán lọ́jọ́. Oh my God. Òkú tó ṣubú òkú tó ọmọ ìwà lára dára. Òkú náà sì òkú.
Amen. Asán ni wà. Asán. Mo jókòó, mo wọ kọ̀ọ̀kan fẹ́ lọ́wọ́, mọ́tò yẹn náà máa ń lò ó. Dádì, mo wọ kọ̀ọ̀kan ní online. Bó ti gba èsì nínú ayé tó, wọn ò ní fi èsì sí ẹ. Oh my God. Bẹ́ẹ̀ bí tí mo lò yẹ dáadáa, asán. Bó ṣe ní èsì nínú yàrá tó, yìí ti máa padà mú ẹgbẹ́ yìí ni. Màmá, kí ló tà yìí jẹ́ ká gbẹ́kẹ̀ lọ́lọ́? Sẹ́lúkọ́rí pé ṣàgbẹ́kẹ̀lé Olúwa. Ṣàgbẹ́kẹ̀lé Olúwa. Ṣàgbẹ́kẹ̀lé Olúwa. Ṣàgbẹ́kẹ̀lé mi. Ìmọ̀ asán ni tayé. Sórí dára. Ìmọ̀ asán ni tayé. Ìmọ̀ asán ni tayé. Asán láyé ṣe. Ṣẹ́tì asán. Gbogbo bí tọ́ ní kò wá jèrè ọmọ láyé. Ẹ kíyèsí sá. Màmá kan pè mí. Wọ́n dẹ̀ mẹ́sọ̀ pé ó yẹ kí program mi táwọn ò fẹ́ máa fílẹ̀ rárá. Ó bímọ sí lóyìnbó. Gbogbo ẹ̀yà abiyamọ láyé. Àkókò tó yẹ kó jọ ọmọ tó yẹ kó gbé èdìdè láyé, ayé ò ní já ọmọ ẹ lọ́wọ́. Dádì, mo lè gbọ́ òun yẹn ní aago 12 òru orun òkú mi mọ́. Olọ́mọ mi ò ríṣẹ́. Ọmọ tó tún bí sódìdì ìlú òyìnbó. Ta ló nílé? Ṣé o ti rí pé asán? Ìkúlẹ̀ òfò. Màmá, ẹ gbàdúrà, ẹ fà wọn tí ò wálẹ̀, ẹ jẹ́ kí wọ́n rábẹ̀ àdúrà lára ẹ̀. Kọ́mọ̀ kan Ọlọ́run ṣe kí ni? Ó jọba. Last Wednesday, March on the 26th. Bó o bá fi àkókò yìí ṣeré, ó kà wá just like that. Angẹ́lẹ̀ ń bá mi sọ gbọ́dọ̀ ṣòwò asán. Bàbá kan wá mi sọ lẹ́kọ̀ọ́ ní olùṣọ́ ọlọ́wọ́ kó máa tó dàbọ̀ kò sówó. Mo béèrè lọ́wọ́ ẹ̀ kó lówó fi dájọ́ àmọ́ olówó fi lọ ṣọ́ọ̀ṣì. Amen. Ó ti lóhun ti ayé yìí ju pàṣẹ ti ọ̀run lọ. Mo máa ń sọ fún náà bó ṣe wà yìí. Kò sí ohun tí bá bẹ̀rẹ̀ tí bàbá ò ní fi fún mi. Láti àná tí mo ti ń gbàgbọ́ ìforíbalẹ̀, àánú fọwọ́ ìṣègbà tí bá bókè máa súnmọ́ pẹpẹ kò yí sí. Láti àná yẹn sì fi tíṣù dì sí. Ìmáà ní kí n sùn yẹ, òkúrẹ́ tó ń bọ́ ní ìgbéra àwọn orú ẹ̀ wá pípí kí n kà rest. Ṣùgbọ́n akẹ́lẹ̀ ẹ̀ tọ̀ mí wá bí mo ti gbọ́ pé ó ti wà lọ́sibítù ẹ̀jẹ̀ kó bí o. Gbé ọ̀dọ́ tó ń sọ̀tọ̀ tó sọ sí mo kà rẹ́. Amen. Ohun tá a ti sọ pé ibi tó máa bá lọ nìyẹn. Lórí ìta tí mo wà yìí, bàbá mi ra ẹ̀ padà rẹ̀.